Fọláṣadé o, ààyè ògún náwó máa rọra gbẹ́sẹ̀ nìkan ògo níní sọ́jọ́ bí ìrẹ́kùn níjẹ́símọ́. Fọláṣadé o, olóríire ọmọ kan ń bá bí ẹgbàá gbèjè olóríire ọmọ ni ọmọ òkú kan ọ̀yà màmá dámì lọ́la ikú òjijì nípa èyí fúnjọ owó ẹlẹ́yinjú ẹ̀gẹ́ o. Obìnrin tọkùnrin kò lọ́nà tí wọ́n yanu pé bẹ́lẹ̀ yóò bọ́jọ́yà ẹni àti ìjàlẹ̀ ẹni ẹ̀wà níní gbógun ẹ̀wà níní pọ̀ ọ̀gbun ẹ̀wà níní yàtọ̀ síra wọn. Fọláṣadé o, ẹwà rẹ̀ yàtọ̀ sẹ́wà kẹwà Èdùmàrè lógún dírí ẹwà fákùkọ kùúbúrá Èdùmàrè lọ́jọ́gún ẹwà fún wọn. Happy birthday to you o. Ikú ní bámbẹ́ ló jẹyà fún wọn, àrùn ní bámbẹ́ ló jẹyà fún wọn, ìbànújẹ́ ní bámbẹ́ ló jẹyà fún wọn. Kùúbúrá ò ní bá wọn fojú sunkún wọn mọ́ ó nítonáwó sáré ọmọ láṣẹ ìdúrà lókè. Màmá dá mi lọ́la o, máa jókòó mọ́ iyọ̀ ṣẹ̀ṣẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ Elédùà tó dá ọ sí. Àwọn ọ̀rẹ́ rẹ̀ náà mọ rírì rẹ̀, àwọn ló ní wọ́n mọ̀ kí ọ́ ní gbẹ́jẹgbẹ́ ẹjọ́. Fìyísáyọ̀ àti ìbúkí ni wọ́n ní wọ́n mọ̀ kí ọ́ ní gbẹ́jẹgbẹ́ ẹjọ́. Wọ́n ní ọ̀rẹ́ bíi ti ẹ̀ṣọ́ wọn láàyè o. Wọ́n ní ọ̀rẹ́ alálùbáríkà nìyàn o. Òwò nínú re, òwò níwà àìrè, afẹ́nifúnre, ọlọ́gbọ́n ire, àádùn párin o. Wọ́n ní àdùbátàn ní Fọláṣadé tẹ́ẹ̀rí ìyẹn. Wọ́n ní kí ọ dáadáa. Wọ́n tún ní ìdílé àwọn bàbá tó bí ọ lọ́mọ gangan. Fọláṣadé o, kùúbúrá tó ó yá járe ní àwọn bàbá tó bí ọ lọ́mọ gangan. Òwò máa bọ́bá nìyàn o. Lónìí mo rí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí ọ lọ́mọ. Òwò máa gbọ́ wá gbọ́dẹ̀ ìjòyè. Òwò mọ́lá tẹ́ òwò máa kẹ́nu gbọ́kẹ́rù ó bára ọ̀nà wọn ṣá. Òwò máa ṣẹ́wọ́ lérí o. Òwò máa ṣáwọn nípò ìkì ẹsẹ̀ ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀ gangan tó bí ọ lọ́mọ. Òwò máa ṣàlẹ̀ jẹjẹ níyàn o. Fọláṣadé ó máa ṣàlẹ̀ jẹjẹ bí ẹni òró bí rírí o. Òwò máa dé ní ìdálẹ̀ ẹmu. Òwò ọmọ ògún ṣẹ̀ṣẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ wọ́n máa ṣòro ṣàgẹ̀mọ́. Òwò ọmọ mẹ́mú o ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀ Fọláṣadé. Òwò ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́ o, ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́ o. Òwò ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́ ni wọ́n kó kí àwọn bàbá rẹ̀ gangan. Ọmọ dúdú lé ọmọ bẹ ẹsẹ̀ òwúpa tọmọ bẹ ẹsẹ̀ ó bọ́ síwájú nínú ilé àwọn bàbá rẹ̀ gangan ni. Fọláṣadé ọmọ àgbọ̀ wá kó ọdún ògùn yẹ̀dùn ọdún ayọ̀ ọdún dùnú ló sì mọ bá wọn ṣe lọ́rùn ọba. Tí wọ́n bá wá bí ìyọ́pẹ́ta ní kò ní ewì ikú wọn wí fún wọn wípé èmi làkànkẹ́ ẹja ń ta o. Ọmọ ìnílé àkóbí ìṣẹ̀ṣẹ̀ ọmọ rojo òjòyè Ìjẹ̀bú ní sílẹ̀ wọn bàbá mi. Fọláṣadé ó dijọ́ mi, ó di ìjọ mi àwọn rẹ̀ lọ́rọ̀ mi ìwà bí mo ló di ìjọ mi ọjọ́